lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi gbo iranse aye re ma fo ogun aye o ni bori e eni ton sare kiri lori oro e loruko Jesu o ma subu loju ija amen agbara orun ma di omu amen lekun anu sifo amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati jo seed of Christ Golden Church land of reality se bi oba bus stop gbaremu idiobi airport area ni ilu ibadan waka lo si seed of Christ Golden Church Olorun Mustafa joko sibe dunje inu ri ajo atadua 50 distance and prayer ta pala je focus to SMO Mustafa JP baba se bi oba lodun ye 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January the Sunday 7th March le Jesu yo ti kanale emi ase ti lori o agbara se yori power of success ni akori ri ajo awe atadua 2021 yi o rere gbogbo to soro se fun ni pa ti agbara eyin ni olorun ko se lomi ta le fi wo yin gbogbo ipa ti agbara nbe lowo yin gbogbo ni ngbo mi ni asale yi mo gbadura fun o ogun ti nle o kaakiri yen ogun yen ma wole amen ogun yen ma wole amen ogun yen ma wole amen emi gbagbo ninu olorun mo de mo pe ko si ti ko le se elomiran ani bi se o seri o ti e ye un o ye ko ye o ye ko mo pe ke se lasan agbara kan lo wa nbe a fe gbadura lori isegun ni asale gbogbo ti o ba ni fe ko sasiyori agbodo fun won bu ki itare ko le yi pada bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ogun afe ija loruko ye ko ni lagbara lori e loruko Jesu amen awon ogun kan nbe ti man so eniyan ni awon ogun mi ati sumo yeyan oni fura en to sumo na fe lo awon ogun yen buru gan amo mo gbagbo ninu olorun wi pe ko si nti ko le se ogun to yi o ka ni ogun to sumo bi isan orun to yu aye re lenu ni oruko Jesu ogun yen ma wole amen o ma wole amen o ma wole amen o ma wole amen mo gbagbo pe Jesu o setan lati gba ola nje iwo gbagbo bi bi iwo ba gbagbo ninu re loruko Jesu mo so fun o pe ogun aye ma wole amen tori igbagbo mi duro lori eje to dodo Jesu o ko je pe kelo ko leyi oro ko la Jesu mo duro le Sapata, ilemi ron, iyanri, loje moduro le. Krista pata, ayeraye ilemi ron, baba o iyanri ni. Ile wo lo ti nba mi, senu moto lo wa bo wa bi se, ko kan gbagbo ni, owo ja ogun ti o je ka yere o nisimi, iru agbara be, o ya wole. Amen. O ma lo Psalm 3 fun oni asale. Ase kan wa no samu yen oni mo fe lo ti wo ba de gbagbo ogun aye re se to ba wa bi to mi wa je ko mi wa lowo re apere gbagbo re ni ti omi ba ti wa to si re je o wa lowo e ti o ba so mi iwo fokan bale mo wori oro ma wonu aye o de ma ti se agbara awon ogun to yiyan ka je ogun to buru gan Dafidi o ni experience e en lo se kasamu yen ko to ri pe o kasamu yen o ni to ju e ti ri
o de bori ogun won ni bi iwo ba gbagbo ogun tin ja ninu aye re ni idile re ogun yen wole loruko Jesu amen e ba me ka Psalm 3 yen ki lo wi oluwa oluwa awon tin yo mi lenu ti po to yi awon to yo mi lenu ti po to yi opolopo ni awon ti o dide si mi yes opolopo ni awon ti wi ni ti okan mi pe aha iran lowo ko si fun nipa ti olorun bi aye seri gan niyan awon to yi oka won ro pe ki lo fe mu bo won de won wo bi toro e fe de won wo bi ti o fe baja awon kan ti e duro ni okere won de reti eleya re won de ro pa duro re o le gba won mo ni aladura but won ti ri yanu lalaye re iwo lo mo pe o ni olorun amo won so won wo pe ki lo ti e fe mu bo gan ta ni fe ba o se gan oni won conclude pe ko si enikan kan to le se ran lowo fun won mo yes sugba iwo oluwa sugba iwo oluwa ni aso fun mi iwo ni agbara mi yes ogo mi ogo mi ati olugbe ori mi soke now olohun ni ogo re o lo ma gbe ori re soke awon ti a ba ti gbe ori won soke itan won ma yi pada lara awon ta gbe ori won soke ni 2021 iwo je kan be amen loruko oluwa mo ni iwo je kan be amen ta ba ti gbe ori eyan soke to ba je pe eyin bi 80 lejo wa bi 20 abi 50 abi 30 iwo laarin won tan ba ti gbe ori e soke ni oju ese itan ti e ma yi pada patapata eni to ran mi ni se o ko si mi o ni ki so fun o pe itan e ma yi pada amen yes emi fi ohun mi ki gbe si oluwa ise re niyan iwo lo wa fi ohun re ki gbe si oluwa iwe mati ori keje ese keje oni ke bere pe ri gba ke wa kire yin ori o ni ko kan lekun how the see for en ti o ba kan lekun bo la se mo po wa lenu ona o ni lo lati bere o fi owo re ki gbe si oluwa nigba to ki gbe ki lo sele o si gbohun mi lati oke mi mo re wa nigba to ki gbe en ti o ki gbe bo lo fe ri down ja ba wo sami eni 20 oni oluwa gbohun re lati oke mi mo re wa nigba to kigbe ni beyan o ba kigbe ko si down nigba to lo ma ko si mose oni mo gbo igbe awon eniyan me nigba ti won kigbe o gboro wa akoko to fi kigbe aisa papa oni e kerara e ma se dasi beyan ba kigbe ari down beyan ba bere ari gba enikan bo bi iwo ba gbagbo imi kigbe ni o rara aye re ma fo amen aye re ma fo amen dafidi kigbe lagejo olohun gbo nigba tan gbogun te o kigbe olohun gbo nigba to ta dide o kigbe olohun gbo olohun ma n gbo adura ni ko ki fi awon ayan fere sile loruko oluwa wa ri da awon adura amen yes emi dubule emi dubule mo si sun mo si sun mo si ji mo si ji nitori ti oluwa ti mi leyin ko foke bale orun to sun lo ni orun alaafia ni orun aboni opopolopo ngba ti o ba fe sun aya re o mo ja tori alakala elomiran iran kiran elomin o wa ni ikorita iberu elomiran o wa ni afoni foji iberu mi mo bi ti iwo wa to tin gbo mi mo ru aarin awon eyan to wa mi mo awon te jo ngbe mi mo awon eniyan to wa re gbe re sugbon mo mo kede kan daju daju bi iwo ba gbagbo ni oruko oluwa mo kede saye re loruko Jesu aye re ma fo amen o ki gbe si oluwa oluwa de down yes emi ki yo be ru opolopo eniyan emi ki yo be ru opolopo eniyan ti won ro gba yi mi ka idi ni wi pe o ni igbekele ninu olorun ta ni igbekele re si won ni 100% igbekele ninu olorun ti igbekele re ba ti wa ninu e abo yen daju ogun kankan o le bori e o ma mu osego yo wa pelu re yo ran lowo yo ti o leyin a de mu ode bi to nlo so mo beru tori pe oluwa se kini o yi oka o le mi ki yo beru opolopo eniyan ti won ro bayi mi ka o ta le yi oka won le pon bi se re won le pon le re won le pon ladugo re won le pon bi to wa sugbon olorun po ju won lo loruko oluwa ogun orun to po ni pa ati agbara o ma yi oka loruko Jesus amen yes dide oluwa dide oluwa gba mi gba mi olorun mi olorun mi nitori iwo ni olugbogbo awon ọdọ mi ni egungun ere ke awon papa fura e mo fe ko fenu ara e so dide oluwa dide oluwa gba mi olorun mi gba mi olorun mi tori iwo ni tori iwo ni yo lu awon ọta mi yo lu awon ọta mi egungun ere ke egungun ere ke awon eyan buburu awon eyan buburu kede loruko oluwa bi iwo ba gbagbo
gbogbo ota to yi oka yen oju ma ti won amen mo ni oju ma ti won amen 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 ni keyin oju papa ti solu ni o de ku sinu ogun nitori wi pe David kepe olorun o de ri down o de segun Absalom papa oju bara ti leyin ni keyin ni tori pe David o ki gbepe olorun o de da lohun aye to feli o dite o de gbabode o fe pa Dafidi suboju para ti ni ne keyin awon na pada lo so ni nitori wi pe won ri eni olorun won de kolu won de subu nigba to kepe olorun olorun fe gbohun re o se tan lati da olorun but iwo papa o lati mura lati gbadura adura lo ngba agbara o ki gba bibeli pe o de ti fun wa ni ore ofe awon won ni to je o ti o fi wa lokan bale mo beru nigba ti o ta ba sakiri o ta mi mo yo mi nigba te mi ba subu bi ba subu ba to dide so nigba to ba ni soro to ti subu o ta e ba yo iwo mo wori o pada dide to ta ba le pa re lowo lowo ta ba si se ibi ti won na de ri bo won si se ibi iwo fokan bale ati ko ninu iwe owe ni ori kere de ni ogbon ni ese keta de ni ogbon Proverb chapter 26 and verse 27 o soro ne panti o sele si otare Chloe eni keni ti o ba wa iho eni keni to ba wa iho yo shubu sinu re to koto ti ota gbe fun eyan mo beru o fun re lo ma ku sinu e amen loruko oluwa to da aye ati orun mo ni ota ti lepa to lo gbe koto nitori ti e o fun ara e lo ma ku sinu e amen yes eni ti o ba si yi okuta eni to ba yi okuta o ni yo pada to o okuta to yi yen o fura ara re ni okuta yo pada to matuli balo ya rap eni to gbo mi nawo esu waju mo ki gbe loruko oluwa gbogbo agbara ti nawo ebi si o loruko jesu orun ma bawi amen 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 wo wa si ya Jesu ti fe bo ipe a o segun gogo ata ni oro ko re ni oli mo re oli mo ebi fe re ebi Jesu we ra da o wa ja so ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro ota ti koro ti yo aye re lenu orun ma biwo amen mi o mo number won ani mi o mo ye won awon to yi oka awon ti lepa ti sare kiri lori oro e ni oruko oluwa ti o da aye ati orun won ma subu amen mo ni won ma subu amen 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 Isaiah ori keje ese keje o ki oro ye leyin ki lo wi bayi ni oluwa jehova wi ta lo so be bayi ni oluwa jehova jehova en to da aye ati orun bayi lo wi yes imo na ki yo duro emi o mo ru imo ti o ta ndi lowo lowo mi o de mo ise tan se sugbon imo ki mo ku gba gbodo jo ere ke te ko le duro eni kan to ba deru oro ni o fori ara re pe tori oluwa le ma ba duro imo ki mo imo ki mo ko ma gbodo jo Ekete ko le duro Eni kani to ba deru oro ni o fori ara re gbe Tori Oluwa le mi ba duro Oni imo ti won di ki se ti e ka tiwaju Be ni ki yo se Imo yen o le se mo pa lase loruko Oluwa ton daye ati orun imo ta lori e o ma dasan loruko Oluwa amen o ma dasan amen o ma dasan amen won le ma ni plan lori omo e ko mo ma pe o ni dale pe ah won ma gbogun ti un bi se won ma gbogun won ma dite fokan e bale olodun tun ja fun Dafidi o ma ja fomo e amen fokan e bale awon ti gbogun ti yawo e olodun tun ja fun Dafidi o ma ja fun yawo e amen awon ti gbogun ti oko re pa pa ni bi ti oko re ti sise okan re o wa bale
aya re wa nja mo jaya mo beru fokan e balẹ olodun tun ja fun Davidi o ma ja fun e amen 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 olorun to gbo ti Davidi lare ogo otare olorun to gbo ti estere ye ogbo adura re gbadura wa gbadura wa oba olore gege bi awa ti kepe o ma se je ka wa more ra o la to bo ta aye wa e gbo mi gbogbo eniyan mo kede loruko oluwa ti o da aye ati orun mo wi fo pe ogun ota to yi oka wa bori e amen ma sare kiri o ma beru o ma beru o ma je kiri ajo to ma mu olodi si olorun ko waye gbogbo to ba se to ba ti ma je ko olodi si olorun a se bekele olorun yo mu o ni ayale o ma mu o kuro ni soro amen o ma mu o kuro ni wahala amen o ma mu o kuro ni ogun amen o ma bori ogun ota amen ota atile abori e amen ota bise o ma bori e amen ota adugo o ma bori e amen ota le baba o ma bori e amen ota le ya o ma bori e amen ota oju orun o ma bori e amen ogun esan o ma bori e amen loruko ji bori wa bori ogun amen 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 now ma fe ko di abori ti adura e ba tin jade ko fi itara gba so ori ninu adua gbigba ni isegun wa be eyan ba ti le gbadua eyan o segun wo awon to segun ninu we mo awon apostle gba ni ninu we ori yen ori awon apostle gba ni won wo wa ba wa ti ja won fi ohun kan wi pe ma sora Christe mighty was in me bo pangeli reti wi Liari otaloa ma sora awon to segun saju won wo wa ba wa ti ja won fi ohun ka wi pe ma sora e gbo mi dada to ba le gbadua wa ni segun e mura di amure ba ti fe gbadua yi mo pe to daye ati orun o ma gbeja re amen wa bori ogun amen wa segun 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 amen e dara fun o amen yesu oluwa wa amen happy glory se bi oba ni sioni wa ibi ni sioni wa adura nga ni bi se bi oba ni sioni Bi oba ni sioni wa Bibi ni sioni wa Eh eh mo gbadura fun gbogbo eda to ngba mi lowo lowo gbogbo eni to gbogun ti o loruko Jesus orun gbogun ti won Amen Bibeli oni gbogun ti awon tin gbogun ti mi fija fa won tin ba mi ja mo gbadura fun gbogbo eni tin ba oja loruko Jesus orun ma kolu won Amen orun koju ja si won Amen orun koju ja si won Amen orun koju ja si won Amen lare pariwo Oluwa gbogbo eni to ba gbogun ti mi Oluwa gbogun ti won Oluwa gbogun ti le wa sada do Oga Jesus Oga Jesus Oga Jesus Emi mi mo aye laye gbogbo awon ti gbogun ti mi gbogun ti mi Oluwa gbogun ti won gbogun ti won gbogun ti won Emi mi gbogun ti won mi gbogun ti won Oluwa gbogun ti won Oluwa gbogun ti won gbogun ti won Oluwa gbogun ti won gbogbo eni ti gbogun ti awon mo me Oluwa gbogun ti won gbogbo eni ti gbogun ti se me Ni oruko Jesu ti sero. Pariwo, ta lo fa pa mi tori ohun ene mi. Oluwa gbogun ti won ko pa won ro e sada dura. Oruko Jesu, oruko Jesu, oruko Jesu. Eh mi mi mo. Pamela, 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 Pamela
orí tí Olúwa tì mí lẹ́yìn lórúkọ Jésù ọ̀run máa tì ọ́ lẹ́yìn lójú ọ̀run lójú àláàrẹ ọ̀run máa tì ẹ́ lẹ́yìn sọ́rọ́ bá mi kọrin lágejò ní bàbá ti gbàgbé wọn lágejò ní bàbá ti gbàgbé wọn àwọn ọmọ Ísírẹ́lì wọn kígbe lágejò lágejò ní bàbá ti dá wọn lọ́lá. Dami lola Jesu lani agiju aye Lekan si lagiju ni baba ti gbagbe won Lagiju ni baba ti gbagbe won Awon omo Israeli won kigbe lagiju Lagiju ni baba ti da won lola Dami lola Jesu lani agiju aye Loruko Jesu orun ma da lola Amen to ba ra mi meje se loruko Jesu orun ma gbe obori isoro Amen loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je Olorun to po ni pa ti agbara majemu nla iyanu ti o yi pada mo gbadura fun gbogbo en to ngbo mi loruko Jesu aye ra fo amen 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 mo dara fun o amen Jesu oluwa wa amen mo mo pe agbara olorun o ma dabira laye loruko Jesu amen aye de ba ni tumo loruko Jesu amen mo ni aye ma ni tumo loruko Jesu amen mo gbagbe aro ola ise pataki wa ekan lo ma nwaye ni osu meta quarterly program ni osu ti sunday re ba ti pe marun ni a ma ni ore ofe ati se ipade emi mimo ni o ma ni agbara gan gbo mi dada awon asiri kan be to gboro mo ohun ti o pamo mo gbadura loruko Jesu asiri ota ko ni bonu aye re amen o nilo iru awon ese pataki yi awon to pamo o gboro mo olorun ma nsoro ja pade lola fun ese pataki ti se ipade agbara mimo ekan losu meta lo ma nwaye o gbadura owo olorun ati agbara o ma di omu amen o ma waye ni gbogbo branches wa pata lo ti ma waye emura ke di amure ka jo pade ka gbadura gbon mi gbogbo agbara to ba dide to ba lele ri oni senu aye iru agbara be o ma sofo dana amen gbo orun adi omu amen wa ri anugba amen ra dayo amen lele ase fun o gbogbo agbara to ba lohun fe toru mu o loruko Jesu orun ma biwo amen wa bori ogun amen Jesu oluwa wa amen fun ebe adura ati ibere ko number sile 070 4178 0219 Bole kan si 070 4178 0219 send the message yes really 08082088888 loruko Jesu wari anugba amen olorun ba fi si olokan lati se onko fun ise ranse yi lati support the program yi ko number is there 30 32 67 0285 bole kan si 30 32 67 0285 Agbe Mustafa Solomon Moses Jade ni Fort Bank loruko Jesu oro ra dayo amen oro re ma dayo amen to ba lo bi apere igbagbo agbara tin be na Jesus ko ya si ni mo amen ah kaye re ko fo amen gbagbara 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 amen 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 amen
wo apere agbo e gboro sise agbara o emi olorun ko si mi lowo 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 be ni owo olorun be lara mi mo ro oro jade pelu ase ati agbara loruko jesu gbogbo to ba lo bi apere agbo orun la koja amen ya gbagbara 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 amen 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 aye ra fun o ma dara fun o be ni yori wa sorun ayo wa ji segun be ni yori jesu oluwa wa amen o wa fun gbagbo so ni ora la pe emi gangan le ri kan wa ka bo si si do Christ o di church olorun mustafa joko si be do se be ninu ri ajo atadua 50 days fasting prayer ta pa la je fun apostle to SMO mustafa jp baba se bi o ba lo dun yen ti 2021 gbogbo alase yori eyin ni jesu je pe o ye je lo gbadua lati ojo sunday 17th january the sunday 7th march the jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akore ni ajo awe gbadua ti 2021 o lere gbogbo to soro se fun o afa ti pase iwa laye agbara olorun to fun ninu aye apostle SMO mustafa baba se bi o ba yo nda agbara igbere de ise rere ase yori abalu yo fun wa na gbogbo ojo sunday ago mejo owuro ni se agbara ti ma bere agbara lati se bi o ba gbogbo ojo wednesday bere la ago meso gbogbo enemy just sit of Christ go reach to the national lati ore meji o bu junction tabi airport road e so fun olokada pe to ti se bi o ba le lo laarin awe atadua 50 days the 2021 yi ni o ore wa wa gbadua ki wo na ma se bi o ba